الحمد لله رب العالمين والصلاة والسلام على المبعوث رحمة للعالمين محمد وعلى آله وأصحابه ومن سلك مسلكه واقتفى آثاره إلى يوم الدين أما بعد أدوك فون الله وبا لا تركي الله فون نبي صلى الله عليه وسلم النبي تي الله انتي في قوالي النبي تي الله انتي في سوكم فاونا ما فوا a dupe fun oba ti o tun fun wa lanfani ati ipade po leni a de jewo ko nikan ni oba ti agba fun ko ni adeda oni oba ti agba fun ko lo ni gbogbo agbara atoro ke gere ko mo bana bi wa en ti olodun fi se okun fa idase lina wa alekun yo ni olodun ati alafia ta atoro ko mo bana bi ati awon ale anabi ipada si dada ti atoro fun ko mo beniko kan bi tu fi de ojo esan amen a ni tesiwaju lori awon alaye to ni se pelu kini yo mo je adi okan muslimi ila ile ti antibi tira talbisu iblisa ile ti afawa abul faraj abdurrahman ibn al-jawzi alayhi rahmatullahi ta'ala si awon afawa ni ose to lo olon da kun ti o abio ba si le kon alafia ti o pe ba si kon je ki ati awon ati awa jejo ni ati pe ti lai lai olorun olorun go olorun ita se yi tan se yi ola ko na le ko dudu ko ti olorun le ti ki iyo nu ko se fun wa olorun mo bo olorun wa lai lai olorun ola go la gba ara ti ola ko tin jo olorun won ba wa ba oro bi bi anqisamul jabariya ibi ti awon ti won gba pe gugun tan se nle aye olorun ni o je ika ti won je wan pasi awon kan gba be nu awon ti won para won lelesin wa eleyi ni won salaye gbogbo ifun ti won pin si tawon na tun si mejila orisisi nkan ni won ti so fun alabala awon kan yen sugbon nkan ti a ti bi ti won fi duro soro fun wa oni pe awon eyan ti won wu wa laye ti won wu wa gbogbo musulumi abawa na ta je musulmi fun ara wa àwọn nǹkan kọ̀ọ̀kan tí wọ́n ń ṣàlàyé fún wa yìí bí bọ́jọ́ sí pé àánú ọlọ́lẹ́yìn àbá tí ìyẹn bá gbọ́ yìí gbogbo nǹkan tí every tom dick and harry tí bá ń ṣe ní ọ̀pọ̀ ẹ̀sìn náà láfẹ̀ẹ́ gbà àwọn àfàwọ̀ kọ́ wa bẹ́ẹ̀ a jọ ń gbóyé bẹ́ẹ̀ pé a máa àtàkì all known islamic organizations of society àwọn àfàwọ̀ kọ́ wa bẹ́ẹ̀ ṣùgbọ́n tí wọ́n sọ fún wa ni pé ká sọ fún àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ nínú wa tó fi pé tí wọ́n gbé iṣẹ́ láwọn ṣe é lé lórí ó mọ yàtọ̀ sí àwòrán tọ́lọ́run àti kànábì rẹ o ó ní òfin ní kó àwọn èèyàn wọ̀gbẹ́ ó ní òsì ní fi káwọ́ pọ̀yìn lójọ́wọ́jú ọlọ́run torí pé àwọn alifẹ́rọ́pù tí wọ́n ti sọ̀rọ̀ lórí wọn yìí ẹ̀fẹ́rọ̀kọ́ ń tẹ̀ntásìbò ilẹ̀ والاسلام بريء منها awon ijo ina so pe islam la na gbe dani muslim ni awon esin la won se esin won si takiti ti won esin won mo gbo gbo fe ku lara won agbodo le ma so eleyi fun ra wa ata ko da wa ni muslim ni tan ti ijo eni kan fun ni gbo nje lenu missionary yin eni kan si ni gbo nje lenu sheikh yin gbọ́n táwọn sọ ní kókó sí pé wọ́n ń pè ní islam fún wa ní kágbá dọ́dọ̀ ọlọ́wọ́ kó sì pé dèédé tí ànábì wa sọ́nà lọ́wọ́ àléwọ̀ tẹ̀lẹ̀ mọ́. ìtòsọ̀nù náà wọ́n gbà yí pé ń gbà sọ pé gbogbo nǹkan kádàrà kọ̀ọ̀yẹ́ kí ọmọ ní wáyé kọ́mọ ẹ̀mọ́ sọ kọ́mọ lájú ni kọ́mọ sọ kọ́mọ jí ìtòsọ̀nù ara wọn ni wọ́n bílí pé ìtọ́mọ ni ń ṣe àti ń ta pé concept kádàrà ipe kọ̀ọ̀yẹ́ kọ́ lè takora wọn bóòlù ọlọ́run ó ṣe sọ pé ó ń dáná tí ó sì fẹ́ kí ẹnìkankan mọ́ wọ̀ ó sì dá ó fẹ́ pàwọn kan náà iṣẹ́ kan ni wọ́n ó ṣe wọ́n á ní pé ọ̀dà ń gbọ́ ọlọ́run ti lè dáná òun iṣẹ́ táwọn tí ó wọ̀ náà ó ṣe wọ́n ọlọ́run náà lọ dá náà nìkan ẹ̀kọ́ ọlọ́run lè fìyà jẹ wọn nǹkan tí ò bá lọ́jíìkì gidi mu ni àwọn máa ń rí i pé ànáwó náà kàtà náà fìyà bẹ́ẹ̀ ná ìfìbáàtì lọ́kọ̀dárí wà ìsìnàdí àfààní ìbàdí ilé ìhìmọ̀ àkíkọ̀ wọ́n rí pàwọn rí pé contradiction ó ń bẹ láàrin ká sọ pé kádàrà ń bẹ ká tán máa sáwọn àṣàfitì iṣẹ́ tọmọnìyàn sí bóyá sẹ́tì ìdìyà ká tán àṣàfitì sọ́dọ̀ rẹ̀ wọ́n ní ṣe bọ́lọ́ lọ́dà sọ́nà àmọ́ pé a máa ń tà ń ṣe
ibi to ba ti pa atolohun po la ma nse yanmo yanmo asa fun ma lu asa fun trailer ta so pe ibi te nikan ko le Snake Island omo ni o lo fo to tobi yo lo fera orogbo yo ma dale won ni teju ba ti gbo run orogbo yo sa lo se n wa ko so pe kadara ni pe jo san o ko ko ro orogbo agbon gan labalan to se yi pe to fa le affect wa to ti bi tolohun la ma wa a ma wa fault ni bi tolohun a ma wa won ibi ti le gbe loju ti o da pa kin to san lara won eyan won yen o ni pe oye won o lo be abi kan so pe won lo ife enu won mo yi pe olohun fun wa ni ma se olohun na ati ma se olohun o ye ka le ni o ye ka le make choice ti won na ni choice fun ra won olohun de so fun anu Quran ko da ke se bi to jina olohun ni wa nafsin wa ma sawaha on fi emi yin o fi bura fun yin ati ohun to n do to n da emi ohun fi ra ohun bura fun yin ki lo fa ni pe fa alhamaha ohun ti fi ma emi yin fujuroha n to je nti oda wa taqwaha n to je nkan to lohun fe emi ma tori pe nti won se ti elomi ti o fi den to de to di iru to di edun arin le yen ta ba se an inch fun o o di gbagbo ni to daru gan o ye ko na le gbaru e mara o fi han pe lododo emi man ti oda fa alamha olon lo si da olon le paro mo wa ohun fi mo yin gbogbo yin le mo pe si na oda won ni ise ku se na nse yawo yawo lo ro si na onnu kalukuna ma pe ko da olon ni alhamha ohun fi mo emi yin en to n se ti oda yen fun yin leyan wo gan so se mi arin gba to n se pe mi si le gbaru re wu yin si le gbaru re wu fa alhamha fujuraha olon na fi mo emi in ti oda mi wa taqwaha be le mi si mo to da olon wa ni ngba ta ti wa fun yin ni igbon mo pe le ide le oda yen ati fun yin ni leeway lati make a choice for yourselves and of your own volition to wa ti ari ba kod aflaha en ti o jere lodo won olohun man zakaha en telo mi so di to so da nfani en ti o da to so fan to so da nfani yen o na ma ko ni consequences olohun de je o ye pe ohun olohun je pe o le sa fun consequences yen olohun se ni kod aflaha en ti o jere man zakaha itumo ni pe man abada nafsaha en to ba gbe emi are jina si to mo pe oda you make man zakaha kod aflaha en ti o jere len to ba gbe emi are sa fun ti o da yen enikan ko fe nikan gbalada te ba soro pe olohun lo won fe nkan elu so pe e ma fun gbalada o n ti mo lu ti ru yin ma so n to po lodo wan le yoruba niyan won ti ma tun ni ma so elmi yo gbe igo biya igo biya yo gbe igo salasuna ada o ama o ima like it is like an immersion because of what won se ribo mi fun yan eyan ma pe nkan oda o ama yi ti re bo won ton ma ti se fun fasuko die o ma to ma tuba o ri pe yin o se fasuko die pe o tuba elmi lo be mi le lori elomi died while in the act of fornication elomi died while in the act of adultery so mo ka ri ko na mo ku ma ri e kan jo ni ni wa la lo wa as an item of news rather ingba ti yen fe lo le ase wo to o lu kan pe e mo Quran o kin le da le to roro olon ni o le ma soro ngba mi ku ma so pe in ti o ma so eru boya be mi ni won ba wi olohun tọlọ ma ni e ma mu ti o e ma mu gbogbo ntan ba rin wo pe oti olohun ni e ba ti mu oni jere o se nkan to gbogbo dani yo so pe wuri la afa yen ni o so mi wo afa ko lo se kini o afa ko lo soro in tọlọ so ni pe e jina sawon kan yi la'allakum tuflihuna te ba fe jere bo lo se so ni e ma wa so to se dede gba te nikan gbogbo oti dani yo lo number wi aba ma en ba so lo to se dede gba te nikan to ngan mo yi pe in to n se tan bo se n bo bo se mo ile ase olo ti n bo ti wa kan wa si ku yo ma wo yin yo ma size yin off pe we la fa isa bo lo se mo pe ibi to ti n bo nu mi wa olodun lo n soro ki se yan olodun ni kod aflaha man zakaha gbogbo ala ma sise re la ma le wa ko se ni kankan ninu wa to free from being tempted so
ẹni kankan claim say true do saafa ati ọmọ Quran lo safe ni abi lecturer ti won ga be si waju bayi so lo safe ẹni kankan free from being tempted sugbon eyan o kaluku wa o wa je hunter lori emi ara re le ko gbogbo nkan kan le mo wave pe what are they saying ah o fo seyan ti o po avec todo mo boya anti o la boyo ku e elomi ade soro ele ko da elomi agun so pe in to nba ngbe ngbo ja se pe olodun dohun olodun to mo pe n to n se lo won ma se loju o da won fe de be be a se n so pe olodun iyyaka na'budu wa iyyaka nasta'in iwo ni kalama si odo re ni kan lati mo waran si be lawon yo gbe ra won kale won de ta emi ara won ataye won ati saare won si ta fesu won si pledge emi na fun shaitan fun satan awon yan se be dada and we shall make references ibi to tin bere ni pe ngba ti awon ti won ba pele lesson le common pelu olohun elimi no believe pe confraternity to na wa egbe awo to na wa won na common ta fi ri na awon eyan te mo ko won te mo le won elimi sawo merin nsawo mefa nsawo meje different confraternities to se pe ataye ati sare won na pledge sibe kilo si fa in to fa ni that religious pitfall problem abala igbigbolo yenu esin won togoro musuna ti kin tan na tin ko sibe loni ewo la bro fa kinu alaji to se anbole kele wo ko to le saluwala sai pofo nla ni yun ewo la bro fa kinu to kokko wole to ile to to wo ifunpa lo bolapa ngba ba kinu to tun do olonde pada o tun fi ifunpa so pada to ba ku sori olonde nko seyan ku da beyan ku sofo awon kan won yi akiyesi lo nje ti o ba ma sele awon afo ni call en tira alimam ibn taymiyyah ta'ala rahmatullah so pe wal ibad won ni seri awon eyan laye kama tan ra wa fa'iluna haqiqa ise to o ti to mu iwo lo fe mo fara re fa'iluna haqiqatan in to kaluku se gbogbo to se un iwo lo se fun ra e jibril ko ko de kin se malaku mal al malaku mal in ko lo bo ga se un tamale o iwo lo se fun ra e wallahu khaliqu af'alihim suban to se un imo lo mo si tugo lo make a choice tori ko le avoid in to se yen tori o sa fun trailer o sa fun trailer injo to lo subhanallah all the zoological garden or can it injo se injo se kini o se suma rin o sa fun yun to ati adoro pe olodun ni kini kan o de awon ni pe olodun na se le da o ye ko suma bi ti kini wa njo lo zoological garden ko bo lowo se pa so pe se bi kadara ni kan kini o ni bu o le kan na o sa fun yun to ati bi akata to olodun ayo ma se n to wu won awon kan yi ibaje faka sori ipe ibaje faka sori omi eri awon yan dawo dada eyan lo aya yacht oko ju omi ta man dawa yo awa yo ah subhanallah allah ni sa nu eru o eru n fatogo o lo yo ko ju omi ohun atase won awa won lo saarin ocean be won ti a ma sagbiri to lo ma ni ki o iji o ti e mu oko ju nkan ti e doju de nko lọ́nà ìgbọ́hàrọ̀ ní fasádù filibari wọ́n báhàrù bí máa kásàbàtì ayé ní náà sẹ́tìrí ọwọ́ ara èmi àti ńlá fi ń dá wàhálà lẹ́nu sẹ̀mí ayé ṣùgbọ́n pẹ́ ṣe àbẹ́ẹ̀mọ́ ṣe ń tẹ́yìn sí ọlọ́mọ̀ pẹ́ mọ̀ sí rú ẹ̀ adó ọ̀tọ́mọ̀ ní ẹbùkátà sí pé ń tá yọ máa ṣe tí ó máa mú rẹ ọlọ́run bínú yẹn má jẹ́ mi okun wọn adó àti yẹn máa ṣe nìyẹn sẹ́wọ́n yẹn pààyàn nú ayé sọ́lọ́run ló ní kí mọ̀lẹ́kà wá dùn yàn lọ́rùn ṣùgbọ́n pé lágbájá ó ṣaláìsí túrú a particular means ọlọ́mọ ṣùgbọ́n ta ni yóò bá ṣàrọ̀ pípa rẹ̀ sọ́lọ́ ni àbúmọ̀lẹ́kà àbẹ́ èèyàn èèyàn ní ẹsùn máa bẹ́ẹ̀ lọ́n kọ́ ló ń fi hàn ṣe kò ń gẹ nínú ọ̀rọ̀ àwọn èèyàn kọ́ ló máa dìkan mọ́ fi hàn ṣe kò ń gẹ abú lórí ọ̀rọ̀ wọn alimọ́ ibn taymiyyah ta kọ́ ló máa yọrí sí ni wàlẹ̀ ibadu fa'ilun a ní oníkàlùkù iṣẹ́ tà ń ṣe àwàlá ni ànábì wa sallallahu alayhi wa sallam sọ pé gbogbo tó ń kálukú ń se láyé bá a ṣe ń se hun àti tó dáta àmọ̀ àti tó dáta aráyé sọ fún wa táráyé ń sọ fún akọ́ dánú iṣẹ́ wa àti tí ọ̀dá táyé ń sọ fún pé tó ṣe yóò dá o àti tá a gàn pé bí wọ́n ṣe ṣe yóò dá ànábì ní ìnáma yíya àmọ́ lukùn iṣẹ́ ti yín nù
Olorun so fun so Olorun pe be se nse yen ah o si ala ko mo n ba yin si o wa sa wa fikum iyaha mo sin bo wa se lesson re tetele o wa di bi choice Olorun ni anabi ni Olorun ni ka ni so fun hadith ko du si ni faman wajada khairan e ma ja si pe gbu akole n to se laye ni daada ah falyahmadillah ko du pe folorun tori ko se imi ma se re eni kankan tin fe nikan sa ko lori ese osi pe lagbaja fe fi gba star won e fi yan gba star ah olori ibu yan na fi yan se e lori ese tori pe wa si de be ni tori pe teyan ba se nti oda to le mu yada ni en to ri yan mo pe ah olorun fi lagbaja mo na o tori pe o mo pe en to se yi iye si ri olo bolohun se en to lu ale merin te ku so wa ku re se a ma foro ere rin ni aba mo ba sunkun anabi ni olorun so fun pe ise yen wasa wa fikum iyaha ma wa pe esan re fun yin faman wajada khairan en ba badada padi lesan falyahmadillah ko dupe folorun polorun fun se ko nge wa man wajada ghayra dhalika en ti ti o ba ri be olorun wa ni fala yalumanna illa nafsahu ibi choice ti wolenu tayi ba ngbe san daada teni kan gbe san ekun koma attribute ekun sodo enikan o lo po lekun fala yalumanna illa nafsahu ko mo be nikan kan fi emi ara re ni o se mo be lohun eyan mo se wadi eyan mo gbianju ewo ni ma se ti o ba yonu olorun atafa tin katia atatan ka fun gbogbo nkan ko la mo an ka mo nkan mi be ti yan se lowo te pe baba to wo pe ah o si tin se kini ba suba so ti pe ti pe boju aye se ri ni yen bẹ́yẹ̀ bá dún di pé kò sí tẹ́nìkan lè sọ tó lè tí kù òun ah ọ̀rẹ́ni ẹ kù bí tó pọ̀ o torí pé ibi tíyàn kàn tí ọ̀dá tíyàn dé àdúmìtì pé kìíní yọ ọ̀dá ọlọ́run ṣetán àti làyàn kù bí aburú ẹ̀ èèyàn tó gbọdọ̀ lágídí lórí ẹ̀ mà afá ni wal abd ṣe rí àwa ẹ̀dá ọlọ́run lẹ́yọkọ̀ọ̀kan wa alimumin ẹgbọlọ́gbọ́nu wa ni o wọlé káfíru en ti ogbolohun gbo paapa wole baru eyan renu wa wole fajuru eyan binu wa wole musalli en tin kinunu wa wa so imu en tin gba wenu wa gbogbo patapata ni eyan to se pe ani choice ati so pe mo fe se bayi aban se bayi abi nta ti se leleyi wole ibad on be fe ni ko kan wa qudratun ala amalihim olohun otan wa ani capacity our capacitated lori pe mi o ni se leyi ma abi mi tun mo fe ma se re lil ibad qudratun ala amalihim ayru lagbara lori ise re o le ni oda lale yin jeun se bi yan ma lo lati jeun lo ngba mi pe in ran je kankan lale yin mo fe eti mo je lati role because abi yan ba gbo nje fun yin to so pe a o nje re to pe ani mo te kun yo jeun awon je ko nje yo wu yin je ni ṣùgbọ́n ẹni capacity pé mi ò ní jẹ mọ́ tí mo sì jẹ ń rọ̀lẹ̀ lálẹ́ yìí ìyẹn ní capacity ẹ̀ ìyẹn ní capacity láti sọ pé tí mo fẹ́ ṣe rè wà láwọn ohun ìrọ̀ ọ̀dàtún èyí náà dé máa ń ní intention èyí máa ń ní èròǹgbà pé tí mo fẹ́ ṣe rè ń jẹ ọmọ yìí yà sẹ́wọ̀n kí gbọ́n máa sọ fún yín pé ah ọmọ yóò sì ti wà rí mọ́ sóòlù ó ti ní kẹ́ mọ́ bínú kọ́dọ̀ tí náà máa bó a ní kódòrò a ní capacity láti decide pé ṣé a fẹ́ ṣe báyìí sáà ní ṣe báyìí ó yàtọ̀ sí tí philosophers mọ́ pè ní determinism ń kọ́ determinism ni pé bí yóò ṣe máa ṣe mu tẹ́ni ìwà ní dákọ̀lù tí kò ní ṣe lórí ọ̀rọ̀ ara rẹ̀ bẹ́ẹ̀ kọ́ mo feel pé kí n lọ sí restroom mo wò pé jẹ́ ń dilé ìfàsìkò díẹ̀ jẹ́ ń jó sí lẹ́yìn ìṣẹ́jú mẹ́wàá mo ní kápánà àti ṣe bẹ́ẹ̀ nígbàtí nǹkan yòó mú kákáká bọ̀ kí àwọn pé ká ní pé determinism ni bí wẹ́ẹ̀ṣe gbọ̀n míhùn tí ìdìde kí n máa ṣe ní ìṣù ara ni determinism ngbọ̀lọ́n ti sọ pé nígbàtí o ti fi ìpè gbọ̀ngbọ̀n àfikó ṣe kí ni o àfikó dìde bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ tá à ń sọ yìí a ní ìrọ́dà a ní the power láti make láti set intention wa a dẹ̀ ní the power láti design capacity wa ọlọ́run fún wa níyùn ó sì rí fún wa ìyẹn la fi nira àwùjẹ lọdọ ọlọrun pé ọlọrun gbà tó mọ pé kinní kan òun náà sí àṣẹ kinní kan tó fi mọ a máa sá fún kú ẹlòmíì ní wọn tán sọ pé kinní ìmọ̀ jẹmọláyé rẹ
to ba fi le je boye ko lo 90 years sisi lo lo kilo kali ku se abasa olorun ko lo se nkan ni jije lewo o wa pe doctor to ko ma fi kanu mo laye a se nsa fun ku to ba ti adi ka gboro so la ma se pe olorun gan to wa olorun gan se le so ru e a le nsa fun ti o pa wa se npa abosi niyan lodo omo niyan alimam so pe gbogbo wa papata a ni iroda wallahu khaliquhum bo te je pe olorun lo se kini olorun lo da wa wa khaliqu qudratihim ona lo dagbara ta ala capacity ala ni olorun lo da wa iradatihim ona lo da intention ta ala ni olorun so fun wa pe liman sha aminkum an yastaqima certainly o fun wa ni mash o fun wa ni choice liman fani kan to ba wu nu yin an yastaqima o le du daada olorun ni olopa laarin wa pe lo wu lagbaja si o ma yan le egbo ki lo wa kan yan sugbọn lọ́nà sọ pé limansha ẹmbà wù ní oyin ayestakima kó wà steadfast ó lè tù sí ẹ̀ wọn ò fẹ́ mú tí mọ́ sẹ́yìn pé wọn ni wọ́n fẹ́jú ẹ̀sùn lé ọtí pọ̀ wá mọ́ wọn ò náà sáàsì mọ́ kò sẹ́yìn tí wọ́n fẹ́jú ẹ̀sùn páwọn orí ọlá náà limansha aminkan ayestakim ẹmbà wù ní oyin ó lè dúró tọ́ kó se bọ́lọ̀ sí ni ó ṣeéṣe oni olorun wa ni sugbon wa ma tasha una n to ba ja se pe yo sele sinu kadara kadara yen nikan ko se enikan ko le explain e titi tin tolorun ni o sele o fi sele ngba tin tolorun ni o sele o ba sele tan to ba sele tan la tun mo pe boya kadara ni o fe yawo mo se fe yawo ni suloka odun akoko omo wa odun ekejo omo wa iketo omo wa ikenu omo wa ikanu omo wa o ti se teyan ma nse ri omo laye sugbon kadara ni pe the first 4 years won lohun lohun ni so mo nto lohun kono sugbon te nikan kan mo ngbo to wa sele teyan de ti gbianju against ko se kini o ko mo sele eyan to n pe boya kadara nu pe leyin odun merin ni o to bi mo o sare o ye ti failure laye e gbogbo nkan am like we say he left no stone unturned ko fe fail o prepare for exam ise nge to wa mo julo wa fail leyin to spend hours lori lati mo fail se ri preparation for exam he explore he interrogate the required literature ikaru to e koka o ti ran kadara lowo to ba se tan to wa pada je si pe failure na lo wa pada record a se pe olorun ko pe ke ise kan ni o se fi panu igbe ni o to wa so pe npa kadara bo o se kankan ojoko oni kadara ade loko oni alade sami ni o won lo gba pa ase oba laye o wa joko ona bi ti ma fi oba lohun olobe ona bi ti wo ti e se pe boya kan ti e kan kan ki family re kan awon ti ojoba olo na be ona eyin akufo na tin kina tin yan loba loba ona seme lo morile en to lohun odo oba laye to mori lona seme egba kini oko lati seme ako rise ni oko bo ki sade ade ko ni oko bo bo ka ni pona bi ta ti yin wa ba lo lo to wa si nbenu kadara pe won o fa ade lo ikani na won one of the I think one of the am a younger oba sinile yoruba loni he was a chada akata ni leko omo lo ma njaye ni ikan lona bi alaye canada ni njaye kini njaye kura ngbo si wanu kadara enti o lo ikolo bi ikolo koko ngbo si wanu kadara pe won e lo won fi lo igba en lo to se dede pe won kadara e mo bo ke wa joko komo fati komo fadi ko se kankan o si ni won lo nkori owo ori o ko le yan ko ori paper pool le yan ko to gbe en to ba kori owo yo gbianju yo a se dede kadara eyin le so pe kadara le leyi gbogbo en to ma nbo sori radio won so pe there is a particular power in the spirit of communion that makes an individual understand his destiny rolon pa eyin gbo kada eyin mo pe kadara nkan titi ti egbianju egbianju ni outcome egbianju ni aso to je kadara re outcome egbianju ni o se ni o so to je kadara eyan ekeji ni pe in ti yan lo so lo ti yan to ran re yan bo en lo ti orun ara e bo in to lohun ibinu si kadara e kanu o make choice ni liman sha aminkum yastaqim labala nti o yo olorun e ma wu ni o le sesa re pe mu fe
ọlọ́run ni wà máa tàṣà òun kò wá sí ń tẹ́ lé sọ pé ẹgbèrò ẹ́ sí láyé báyìí kò ní sí sí ilá ayyàṣà allahu rabbul alamin àfi kó wu ọlọ́run ọba àlékí ọlá kó sí sí eléyìí ni ìparí pátá lórí ẹnkẹsàmú alifẹ́rọ̀kí aljabariya sí ipò méjìlá in tó lè bí ara pitfall ẹ̀ o ni nkan ti a wa bere ti o je isan siwaju albabu salis min kitabi talbis iblis tanka oni fi ta'dhir min fitan iblis wa makaidihi ko nbi ikini lo ikiyan lo kuro nbi ofo ti shaitan mo nko mo niyan si wa makaidihi atawon ite awon traps ti sọ́tọ̀ ma ń dẹ́lẹ̀ fọ́mọ̀nìyà bó lè yíò sí là kúrò ń bí ibẹ̀ ilé ìní o máa lọ bí nǹkan tó wà ìmpọ́tàntì gan tẹ́ pé ó ti di norm lásìkò tí a lónìí ẹmọ kéèkèé ọ̀dọ́ langba ọ̀dọ́ in his late 20s early 20s sorry early 30s tẹ́bá sì wo gbogbo wọn ẹkúnmọ́rí wọn gbòòrò ẹ̀rí lẹ́kẹ̀ wọn ò fi rẹ́gírín àti wáìtì wọn ò sì kó sọ́wọ́ bẹ́sẹ̀ rí lẹ́kẹ̀ pupa èmi yìí tó ń búrú lágbára ìṣù lọ́dọ́ mi wá èmi yóò sọ fún yí pé òun ò kí ń sára yín o ibi tó ń bì lọ́hùn sí ẹlẹ́dẹ́bẹ́ o ẹ̀sá fòun lẹ̀ báyìí o òun ti tátán o òun ti sáyìn o gbogbo tó máa ń sọ yẹn kí ló bí kí ló fà àìsọ́lá ni bó ṣe ń ṣẹlẹ̀ sọ́dọ̀ tí ò sí lágbo ẹ̀sìn ní ìṣẹ̀lẹ̀ sọ́pọ̀lọpọ̀ omi mẹ́sìn o ẹ̀mọ́yà àfáànù confraternity ẹ̀mọ́yà àfáànù ẹgbẹ́ ìgbóni ẹ̀mọ́yà àfáànù ẹgbẹ́ ìgbóni tí wọ́n kì í ní mọ́sánmọ́ kíra wọn bẹ̀ ẹ máa jọ ọmọ ọnù lé àwọn ọmọ pé ẹ lẹ́gbẹ́jọ́ náà ti belong ìwọ́n kí yí mọ́sánmọ́ kíra wọn bẹ̀ ẹ̀mọ́ye pastors lẹ́gbẹ́ ògbó ni dáadáa orísìíṣìí awo ló ṣe pé tí ẹ bá kẹlòmíì máa tí ń máa ń ṣe tó dá májẹ̀mú níbi tán ti induct ẹ tẹ bá kamọ́ bẹ̀ ìtẹ́ rí yẹn tọ́ ẹ̀ bá ní ọlọ́run ọjọ́ yẹn lẹ rí ayé mọ́ tẹ́ẹ̀ bá ní ọlọ́run ọjọ́ ìlera yìí mọ́ gbogbo táwọn èèyàn pán táńpì ní níwá form of religiosity nìyẹn lẹ́nu sọ fún pé ẹ̀yìn àfáàwọ̀ ẹ̀yìn eléyìí ọ̀dá nǹkan kan mọ́ òdodo ní ọmọ àmọ́ nǹkan gíla wa mọ́ lẹ́yìn kájẹ káàtì ẹ̀fọ́ òdodo ní kí ló máa ń fa àìkíyèsí ara ọmọnìyàn lẹ́kìṣẹ́ tó ń ta orí ibú fọ́mọnìyàn ó wá gba ìmọ̀lẹ́ orí lára rẹ̀ fi tahdhir níbi ìkíní lọ min fitan iblis kó n bí fìtínà tó ìṣòmọ́ kó yàn sí wà màkà yìí àtàwọn trap àwọn pẹ́ńpẹ́ tí wọ́n ń dẹ́lẹ̀ fún yẹn afáwa abulfaro jíta nǹkan tíra wọn wọn ni ẹ̀yìnlá wọn ni kò yé mi àti yín anna adami ya pé gbogbo ń kálukú wa tá a dọ́mà níbi adama kọ̀ọ̀kan lẹ́mọ húlìkọ̀ níjọ́ tó lọ ń dá wa rúkìbà fíhì làháwà wa ṣàwà lọ́lọ́run ti dá mọ́ wa ọlọ́run dá ó dá wíms mọ́ wa ìfẹ́ inú ó sì dá àṣàwà passion penchant tó dá mọ́ wa kí ló bí n tọ́run fi dá méjèèjì ọlọ́run dá àṣàwà penchant mọ́ wa lè yàjì tálíbà bí dáàlìkà mọ́ ya ń fa òhù kálíbà fi penchant lè túnṣin tí ó sì wá láǹfààní èyàn ò ní fi penchant túnṣin tí ó kò bá yàn ọlọ́run dá mọ́ wa wims and penchant penchant yẹn iṣẹ́ wo ni ó ṣe lè yàjì tálíbà al-adami yu bí ṣàwátì yìí mọ́ ya ń fa òhù ẹ fi penchant a mo fẹ kini ẹ nka ma wu yan a mo fa iphone 6 33 kí ló jẹ́ ká mọ̀ pé ẹ fẹ́ there is that inbuilt system ká lára yín tó jẹ́ mọ̀ pé ẹ fẹ́ nǹkan yẹn ọlọ́run fi sí aláàkálẹ̀bà mọ́ tí ó wúlò fún wa wà wú di àfin ìlọgọdọ̀bú bẹ́ẹ̀ lọ́lọ́run dá máa wa ìbínú táwọn sì pé lágbájá a kè ìbínú dandanin ní jẹ́bà wọn kò sẹ́ni tí ò ní ẹ́límẹ́ǹtì áńgà lára torí pé ntọ́ntọ́ inú àwọn anásírù àwọn elements ọlọ́run dá máa wà nìyẹn ó dá àṣàwà ó dá àlẹ́háwà ó dá àlẹ́gọ́dọ̀bù wúdí àfihìlẹ́gọ́dọ̀bù ọlọ́run fi elements kalẹ̀ máa bínú ó fi ṣíwá lára kí ló fà á lè yàtọ̀ fún àbíyí máa yùú dí ìbínú yẹn tí element ní òjò kámọ̀ pé kíní àkíní kó yóò ní mílá ẹ má tẹ̀mọ́lẹ̀ o tẹ̀tìrì torí pé tọ́ba ìwò náà tẹ̀mọ́lẹ̀ wà wọn ò tẹ̀yìn mọ́lẹ̀ dáadáa kó dùn yàn lè yẹn sọ pé kò dùn mí
Wọ́n dá sàyẹ̀tàn lẹ́ni tí wọ́n dá àṣì transgressor yóò mọ́ kọjá àlà ní wà mọ̀hárìdán yóò sì mọ́ yóò as an instigator yóò mọ́ rìnyàn kàkẹ́ ibi tó ẹkẹ́ ìbínú kọmọ kọjá àbí yóò ní kí ni o ìbínú tó ẹyà lọ fọmọ́lẹ̀ dárú min aadal aduwi ko lodo ta re yi o ta to se pe aladi ko abana ada watawu min zaman adama alayhi salatu wassalam shaytan ti kedi o ta fi mi ati njo to tolon ti adama shaytan o lo won ba so ka kale ni wa badala umruhu shaytan wa na ojo aye ti e wa nafsa wa ti e mi re fi fasadi awali bani adama bo loro awa omo ni o se daru laye nti shaytan to bi si are pelu ni e bo lo ni o se daru laye nti shaytan bi si are pelu ni e olodun ko lo so fun wa pe olodun ni wala tatabihu khutuwati shaytan eh ibi tan lo lale ni e olodun ni eyin omo ni laye e ma tele awon lana shaytan tori pe shaytan yi innahu lakum aduwwun mubinun o ta yin to foju won ni shaytan innama ya'murukum bisuhi gbogbo aburu patapata shaytan pa yin lase re shaytan o pa yin en ti o ti lose la kai shaytan pada se ko saburu shaytan pada se ko saburu en le mo so pe intan ja si o to nkan en ten de la ke o si ti sare kojo oyo shaytan ni ojojo ko je shaytan o fe ba se re je yanyan kini ma nbi janu ebi to to nkan ibi ti ma nbere omo mi loju ibi ti ma nbere ko ki mi ibi ti ma nbere emi ni won fe kan to fe o wa de in to ye ka jo pe o kan ko lo le ibi ti mi ko eju be na lo le wa parity ki lo de ko di be ngba se ton fe fategun si o wa fi edidi la ka awon eyan tan fa ko je won ri pe ki la nfa
ọlọ́run ṣẹ̀tọ́n àdúgbò mùbí ìnáma ya amúrùkùn bí sù èsù ní ọpá ńlá sí aburú èsù ní ọpá ńlá sí aburú àwọn èyàn kórajọ kò ní jẹ́ torí ìmọ́lẹ̀ tọ́lọ́hun torí òkùnkùn wọ́n dẹ̀ pẹ́lẹ̀jẹ̀ mẹ́ ara wọn sínú òkùnkùn wọ̀lìfàṣà àwọn èyàn kórajọ torí ìbàjẹ́ torí ìbàjẹ́ tàbá sọ táwọn sọ pé kí ná sọ wọ́n lẹ́nì kan sọ pé òun fẹ́ flóòtì sex party ń kàdúná o lè máa ní irọ́ náà ń pa ó tí ó dípò kí n lọ hotels ní hotels ò kí ń se léèrè especially those ones operated in africa wọ́n se léèrè ilé egbú ilé òfò owó lè mọ́mọ́ tán ṣe ń bẹ̀ ẹni tó bá ní one business or the other ṣe ní hotels yóò mọ̀ pé wọ́n parọ́ káwọn sọ nǹkan mí ni yọ́n fún wọn parọ́ èsù ó pa ọ̀yàn láṣẹ bèlèfàṣà wọ́n ó kórajọ lórí ìbàjẹ́ sẹ́bí ètò wọ́n ṣe lórí yẹn ìtàn ṣe lẹ́kọ̀ọ́ ṣáájú àsìkò tán láwọn fẹ́ ṣe sex party wọ́n sì kan wọ́n pè ní sáku àwọn tó ń ta káyámántá sọ́wọ́n tó ń jẹ́ káyámántá lẹ́sẹ̀ ní kọ̀dọ̀ sọ́ra rẹ̀ tán bá yẹ fúdìpọ̀ fún wọn ibi tí kádàrá yóò tí ó jò sí tí ó gbẹ sí lóde yẹn àkànlò before ọ̀kan tó náà wọ́n flóòtì sex party náà flóòtì yẹn lẹ́kọ̀ọ́ káyámántá circle of those who are selling káyámántá kí ni jẹ́ káyámántá ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn àwọn èèyàn ó sì kóra wọn kalẹ̀ ọlọ́run ní iná máa ya múrukùn ẹwọ̀ ọlọ́run ṣe ń sẹ́mọ́ alá ṣàìtàn ya múrukùn bí sú aburú wọlé fàṣà àti ìbàjẹ́ ìsúnmọ̀ pààyàn lásẹ̀ wà á ń takú ìlú aláàlọ́hí máàlẹ́ àti àlàmùn èsù ní pẹ́ lẹ́sẹ̀ kẹ́ máa sọ tí ẹ̀ máa ń pa ọlọ́run ẹ̀hún àwọn yóò gbé bàjẹ́ kalẹ̀ wọ́n á sọ pé yóò gan even gan bá wọn ṣe ń ṣe yìí if God himself were to be present here he wouldn't have had any choice other than to pick from these spotless ladies àwọn máa sọ wọ ọlọ́ ẹ̀wọ̀n sọ ẹ̀ èsù ló gbé sáwọn yẹn lẹ́nu wọn sọ ẹlẹ́mí ọ̀sán kẹ́mí àwọn pé sẹ́ni ìgbà ìpò wọn pàdé ọlọ́run ni ìyẹn ló bí àyà yẹn ló bí intermarsal láti lálẹ́ yìí nígbà tó lọ́run kí wà lọ́nà quran kábẹ̀rẹ̀ látòrí ibi táwọn yẹn ti derail kó ń bí ẹ̀sìn tán pé tí ò sí lára islam ní islam ẹ wọ́n sì ròyìn ọlọ́run ọ wá affect àwọn aráyé wá fi ẹ̀sìn náà wà lọ́n choose èsù wọ́n celebrate èsù people now celebrate satanism ẹlòmí lọ́dọ̀ ó ti pledge àmà rẹ̀ pé òun ṣàṣẹ tán láti ṣòfò òun ti ta ẹ̀mí o sọ́ọ̀lù òun ti ta fún ṣàìtàn kálẹ̀mọ̀ àkókò sí ẹ̀bẹ̀rẹ̀ ìkan nínú àwọn àfáà tó mọ́ kọtíra ilaj àfáà wa ashek usama muhammad al-iwadi ó kọtíra àkókò ní almanhaju al-qur'ani fi faki asihri walmasi ṣàìtàn ìgbà tó ń sọ̀rọ̀ nípa báwọn yẹn ṣe máa ń pledge ẹ̀mí ara fẹ́sù ẹ̀sìn ti kúrò ó sọ̀rọ̀ incident kan tó ṣẹlẹ̀ ní ìkan tí kan ṣẹlẹ̀ ó kọ́ ṣẹlẹ̀ ní 1692 in the 15th century lásìkò tí àwọn knight templars ń operate ìkan kọ́ ṣẹlẹ̀ èyí tó wá tó recent ó ṣẹlẹ̀ 1929 ní france ìmí náà ṣẹlẹ̀ níbi tí èsè ní 1934 ní spain àwọn èèyàn ṣe ẹlòmí ẹnìkan sì gbéra ẹ kí làwọn èèyàn ká wọn ka book of sorcery ìwé dán ọ̀pọ̀lọpọ̀ big people big men big politicians náà máa ń ní ìwé book of sorcery inú láìbírì wọn o tí wọn ní láti wọ ẹgbẹ́ awo lọ right within the comfort of their home tí wọn ti ní ṣe tara wọn mọ́sẹ̀ máa ń ṣe àwọn afọ́kọ́lẹ̀ ẹ̀nú tíra ọkùnrin kan one big medical legal practitioner ní france ní paris wọ́n pè ní maurice massin lórúkọ ẹ̀ maurice massin nígbà tó ń give lecture wọ́n ní one institute for alternative medicine ní paris ó wá ń give lecture he was the keynote speaker lọ́dún yẹn ó ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn máa ń lọ ń fi ẹ̀mí ara wọn dì fún ṣàìtàn tẹ́lẹ̀mí ò sọ fún mi pé intẹ́fẹ́ dá sí lọ́rọ̀ òun ibi tó ń fi múlẹ̀ nù ẹ̀yìn lẹ́ẹ̀mọ́ tọ́jú pé ẹnìkan ẹlòmí ọwọ́ ìka rẹ̀ ó rọ ẹ̀ẹ́mọ́ tọ́jú ẹ̀
ngba ti toju ba dun ti urukiya ba dun yo so pe e le get here ibi to bo se ri ni esa won ti se urukiya fo mere kan ri ni school kan ta mo e kan na ko ni so aloshe at a point in kini ara e fo won won ni ko lo pe mama re wa mama wa so pe ko le ku lara e njo to fe covenant ibi to awon ti lo covenant labi omi omo lo fi covenant lẹ́gbẹ̀ẹ́ pé èèyàn mọ́ ń kí ìsára gbogbo ẹ̀ náà kọ́ lọ́wọ́ sọ́kọ́ àfáà àà tí ẹ̀rẹ́ tí ń finú kí tí ń finú kí ewu ń dángù lórí ẹ ọ̀rọ̀ ti bí nìyẹn ọ̀rọ̀ ti nú tìlú èbó ẹ tó lè bó ní jẹ́ àṣẹ mú rẹ̀ ṣeré ni ó mú rẹ̀ ṣeré ni ṣe bí oníkálukú ń kára ẹ̀ mọ́ àwọn ní institute now church of satan ṣé kọ̀rọ̀ lọ́wọ́ ní washington Church of Satan, ko sin koro Washington na koro ko lo wa se bi opposite White House ko sin koro eyan ni ki e mo wo re eyan ran o n kaduku pledge n covenant emi re tolorun ni o lo mu isu ko ni da yo buru gan o wa so ron pa o ni awon itan yen ba covenant o la koko in awwala amalin yakumu bihi as-sahiru en fe wo egbe aye ngba pa eyan fe olon le lori pila ke o se lori won mo akoko en te fe en fe je sosura to fe wo egbe aye ti o se inda tahallufihi ma'a shaytan to fe make covenant pelu su wa dhuhuril akhir li muqabalati to fe ki shaytan ko accept ohun tira ni mo nka mi kawe o en fe wo egbe kegbe to fe ki shaytan accept ohun nti o ko se ni pe huwa tariru mithaqin yo make a covenant aw akidin abi ko make a promise yanusu fihi ti o ma so sibe funra e pe an yabi atarafu al awwal li taraf athani ru'ahu wa nafsahu ohun fe ta emi ohun so lo ohun ohun fe ta fu shaytan wa mata'u ati gbogbo on ton ba ni wa kullama yamliku ati gbogbo on ton ba ni laye tan ba so fun mi ati kèèsì orí ìtàgé o pé lágbájá tí ó fi sẹ́kù lálágbára ni pé ìtọ́ yẹ kó jólógó náà ẹ̀lọ sánkú ṣe pé kèèsì fíìmù ní ìsìn pé lágbájá ní tó fi sẹ́kù lálágbára ìtọ́ yẹ kó jólógó náà ọmọ ẹ̀lọ fún ìṣẹ́lẹ̀ lókún lọ́sàn àgá ìṣẹ́lẹ̀ o kèèsì fíìmù làǹkà yìí o ọmọ ni yóò méèkì plẹ̀ fún ṣàìtàn kí ṣe náà lè bá àwọn kan bẹ́nu inú ayé tá a jọ inú ìlú tá a wà tó ṣe yí pé ibi tán ti ń ṣèpàdé àwọn tó ń bọ ìṣú ó ní ìránṣẹ́ wọn á fòkó ẹ̀ ṣe sàárà ẹ̀yìn lẹ́yìn máa sọ pé yóò lẹ́yìn ó mọ̀ kóhùn ò ní àwọn kan bẹ́ sí wọ́n sáwọ́ lórí ìsìnrìsìn ìlú tá a wà tó ṣe yí pé ó kọ nìkan lẹ́yìn máa gbọ́ ẹ̀ ní gbó kọ ọmọ wọn òyìnbó ló sàn sọ ilé yìí this is the tira al-manhajul qur'ani lifaqi sihr wal masi shaytani kìí ṣe pé yẹn ń forí sọ wọn sọ fún un yóò sọ pé òun ó tà fún èsù kó lè máa rí èsù ránṣẹ́ kéṣù lè bá rọ̀ fóun àtàwọn ọmọ ogun èsù òun tà ẹ̀mí òun wọ́n mọ̀ tá àwú ó lè jẹ́ property gbogbo kí wọ́n sọ pé odidi property ẹ̀ nìkan ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ àkín fún mí nìní ìkan náà wọn kan nígbà wọn nínú àwọn èèyàn kan ọlọ́nà ọdún kan bẹ̀yẹn wọ́n pè ní celebrity in tó kọ́ nílé bíi mansion ọ̀sán korùkọ́ ló jóná after which in náwó bíi ẹlẹ́dà ni after which in náwó bíi ẹlẹ́dà ni ọmọ ni yóò pledge pé òun fẹ́ ta ẹ̀mí ọ̀rọ̀ òun wà mọ̀ ta àti property òun wà kú làmà yamlikú agbo tó ń bá tún ní nàdírọ̀ òun fẹ́ ta in exchange and yamna hatọ́rọ̀ fúsàní òun fẹ́ ta kí ṣe ìtàn lè bá fún ní kí ni àlòkù àtàwọn àlòkù dọ̀rọ̀ òun fẹ́ lo agbára òun fẹ́ wí di pàwà ní tó ń fẹ́ ṣe nìyẹn lè ìtìyà ni lè àmà lè sẹ́hìrì ìyà kó lè bá máa rí nǹkan control ọkùnrin yẹn sọ ọ wá sọ ọ̀rọ̀ ọkùnrin kan pè ní hoban lórúkọ ọkùnrin yẹn ẹni tó ṣe yí pé òun ló test lórí ara rẹ̀ wàhálà tí èsù tí ó sọ dì ní france that book of sustok eléyìí tí wọ́n fẹ́ dárúkọ yìí ó dúró ẹ̀ lọ́rùn ni ó mẹ́ka rẹ̀ ó fi ẹ̀mí ara à pìsì shaitan ó fi ọ̀bẹ ó fi gbére ẹ̀ lọ́rùn báyìí wà
torí kò fẹ́ ó fẹ́ wú ìdágbára torí kò fẹ́ wú ìdágbára Urban Gondia ọmọ France ni gbogbo tán sì fi máa ń ṣe gbogbo sì máa ń kó gbogbo ń bẹ. Ìwé tí ó fi kọ̀ǹsọ́ọ̀tì tó ṣe yẹn ó ń bẹ ní láìbírì ní France nìyí ní Paris nìyí. Gbogbo nǹkan tí within the comfort of their homes, èyí tó jẹ́ káwọn ọ̀dọ́ tán ṣe ń sìn ṣé ó jọra wọn ẹni tí ń gbọ́sẹ̀ lé ọṣẹ tán fi nǹkan ojú ara obìnrin ṣe ẹgbọ́n sọ yàtọ̀ sẹ́ni tó yin ní síta rẹ̀ táwọn ṣe ń sọ yìí ẹyin òbí ẹ kí ìsára ilé ìfò nǹkan ètò ọmọ rẹ̀ ó kò nǹkan ètò ọmọ èèyàn Urban Gondia ọmọ France ni. Ìdán ló ṣe tán fi sọ́mọ̀ ìwà sí kóòtù France pé ilé ìwọ́n gbọ́dọ̀ ẹ̀zẹ̀kìtì ẹ̀ wọ́n ní kó dẹnu sí ìmọ̀ sí mọ́ sí mọ́ sí mọ́ sí ìṣẹ̀dá ara wọn within the comfort of their home ó dẹ̀ ṣe kí ni máa ń kó pọ̀ tán máa fi ń ṣe tán máa fẹ́ ní ìṣẹ̀dá ara wọn èyí tí wọ́n ó ṣe òyìnbó ni ogun tí wọ́n kọ́ bẹ́ẹ̀ ṣe máa kàwé lóyìnbó the encyclopedia of sorcery lọ́ọ̀ka ntúmọ̀ ń sọ ní mọ́bẹ́ẹ́kà ń kéwì ọba ń bẹ̀ the encyclopedia of sorcery ọba ń bẹ̀ kí ni máa fi ń ṣe wọ́n fi ní ìṣẹ̀dá ara nínú ilé àwọn ẹlẹ́kọ̀ọ́ ilẹ̀ pè wọ́n a ti lọ kó ìwé a lọ ṣàwé inú ilé ẹnìkan tó tóbi kán bà dẹ̀ rí nígbà táwọn àwọn ẹ̀fẹ́ tàwé ọlọ́fẹ̀ wọn nípa ẹ̀yìn ṣe pọ́ọ̀sì bẹ́ẹ̀ yóò wúlò fẹ́yìn nígbà tá a kọ́ débi iṣẹ́ fún mi the first book bá kọ́kọ́ pt book of sorcery ẹni wa tá a jọ lọ wọ́n sì wò orí ń dìde ẹ̀ta padì nígbà wa ṣàwé tá a fẹ́ a lè kọ́ lọ ní ilé kálukú wọn gbà tá a mọ̀ fún sáà ti kì í ṣe pé wọn kì í yọ fọọmù téèyàn ń sọ mọṣáṣí la darí àlè darí ilé ibi wọn ó ti kọ àwọn yẹn dà kí náà fi ń ṣe fúnra wọn ẹyin lẹyìn sọpọlọkọwé ni wọn wípé ọdọ ni ọdọ lamba ni wọn inú òwe yẹn encyclopedia of sorcery nígbà máa fi ń ṣe ìtara wọn bóòdù kò yàtọ sí ìpèsè táwọn aráàbí náà máa ń ṣe. Kit atun kit atun kọdọrọtun mi jílídélé kìtì bá sí ẹran kínníkìtì mùsùn olóńgbò subhanallah wọn ò múnú ẹran olóńgbò awuli kẹlẹbi abẹran ara ajá òyìnbó ló kọ tí mò ń kà yìí o wọn kàn ara bí sáìsẹ ni ẹran ajá mùlàwùwà sàtún wọn wà á wọn fi ìdọ̀tí yìí bìdìmọ ilẹ̀ haid wọ́n fi ẹ̀jẹ̀ menstrual bò wọ́n fi yìí fún encyclopedia of sorcery à ń sọ ń pa pé ọlọ́run fọmọnìyàn láàká yìí tí ó bá fọwọ́ fẹ́ kú oṣòfò làṣẹ sọ fún ọ ẹ wá dákun títẹ̀ tí wọ́n fẹ́ wá bá bìyàn ní yọ̀pọ̀ àgbàlá kẹ̀ láàrin yìí wọ́n wà kó gbogbo ẹjọ́ ìdọ̀tí pátápátá gbogbo nǹkan ẹgbẹ́ ìlànà máa ń dáhùn ìka ọlọ́mọdé abákàtò ìka tó fẹ́ pè yàn ká gbogbo nǹkan tó jẹ́ nǹkan àdọ̀tí pátápátá yóò kójọ yóò afojú ara nígbà tí simensis yóò pọ̀ sí yóò lọ́dọ̀ sórí ibi tán ibi ọmọ tó fẹ́ ṣe nítorí ṣe sí kí ló wà tọ́nu tó yìnbó náà ń ṣe olóyìnbó ò lè jà wọn ó kó gbogbo ẹjọ wà ògbó ìrìhà àtàwọn tó àtọ̀ táwọn tá a sọkalẹ̀ nínú lè kọ ọdún rọ́ọ̀tì nínú àwọn nǹkan ìrí mìíràn àlẹ́ ti yẹ sahil alalinsa nayata hamalaru yata afẹ́fọ́mọ́ni olé bojúri nítorí wọn fi ọkùnrin yẹn tó ṣe nìyẹn ìkan náà bẹ tó náà ṣerú ẹ ọlọ́run sọ fáńpẹ́ làákà gbọ́dọ̀ kó lórí wa gbogbo orú nǹkan báyìí èṣù ti gbẹ̀sẹ̀ lára àwọn èèyàn ọkùnrin ní kí èṣì tọlọ́run ọlọ́run ní ẹ sọ́ra yín ẹ má mú ṣẹ̀tàn lọ́rẹ̀ ẹ má mú ṣẹ̀tàn lọ́rẹ̀ gbóńtẹ́ gbogbo kọ́fínàtì mi tẹ́ gbèèkì lọ́kùnrin lóbìnrin mọ́ wa má jẹ́ kí ó di ìgbà tó wà mọ́ wọ ọlọ́run lọ́ọ̀kan kó tuntun kó jẹ́wọ́ inú rẹ́rẹ́ ó ti rún má jẹ́ kó di pé ìgbà tó mọ́ wọ ọlọ́run lọ́ọ̀kan sọ pé ó sọ pé ojú ba rẹ́rẹ́ ó ti rún nǹkan ó ti bàjẹ́ gan ọ̀dọ̀ ọlọ́run ní fẹ́ ṣe dé sí mà. Ọlọ́run ni ẹ sọ́ra yín torí pé làánàhù lọ ọlọ́run ni olórí ibú ni ṣètọ́hún òun ọlọ́run ti gbéṣẹ̀ tán ṣe pé tó wá rí pé ó ń gbèpè tán ó wá ń sọ fọlọ́run pé ọlọ́run ò èpè ló gbé sẹ́yìn àtàkìdánà mín ìbáàdì kànáà sí bá mọ́fúrúdọ́ òun ò ní dá sòfò ọlọ́run òun ò ní dá sòfò òun ó di àwọn ẹrú rẹ kan mú òun ó di àwọn kan mú nù àwọn ọjọ́ sòfò ni wàlàwọ̀dẹ̀ lánàá òun ó sọ wọn nù ó sì wọn lọ́nà
wala o ma ni yanna wo ma jo glita loju won isori ibu pe ko sin to buru nbe intan se leo saleyin olohun to jo nta kakale bo le bo se ma ke won mu eran musu eran aja won fi menses won pupo won fi ni se bo le bo se ma ti ba ja se pe satanism is ubiquitous. Satanism is everywhere. Tiba jasibe. Koda, on menuno that encyclopedia of sorcery pe at a point in time, a number of religious leaders were employing Bible kini, especially in the medieval Europe. Leko se pe doni e become be ni headquarter esin kan pata laye. E become tan le bayan wo. Tan ba ti initiate won won ni wo be. Tan se nkan ikun. Ibi tan so ni pe Olorun ni e ma je ko su kori bu bayin. Iyan lo je ka won ma awon lu eti eran nkan osin. Won fi initiate ara won. Satan so folon pe wala amuronna won ma pa won lase fala yugo yuruna khaliqallah. Won ma yi eda Olorun pada. Se aro boya lasan le nikan so re di obin tan si bi lokun ni. Iyan is one of the processes of initiation. Won lo so pe ko tumo si nkan kan. O tumo si mewa. Ah, o tumo si mewa. Won ma yi eda Olorun pada. Olorun wa so lasi pe won ma yatakhidhu shaytana waliyan en ba lo bosu covenant. Iru n to ba ri obesu mule. Lo tu ba o faqad khasara khusrana mubin. Olorun ni eni Yusuf ti won ni o. Aya Suratul Nisa la nka o. Suratul Nisa Quran chapter 4. That's in verse 180. Olorun ni ya'iduhum ya'iduhum isun fun oni promise fun ori o ti dalagbara bayi o ti wa o ti won ti ru olagbara ayi o le mi omo mi o le mi omo isun fun oni promise baun pe nto ba te lote nto ba de lode nto ba tu lotu isun paro fun baun o yumanihim iwan je won ma ni ijagun emi pe awon o le ku bayi awon o le ku bayi awon o le ku bayi Olorun ni wa ma ya'iduhum shaytanu illa gururo isun ya'murukum bisu yin pa nla se aburu wale fasha awujo ti dojuru on kaluku on look leery e ma ri ti ro agbere ti ro sin loju everybody shaytan yamurukum bisu wal fasha isulun pa won lase ko da e ma ri letesu agbere loju en te ro bo je lesin olohun bi te nkan buru de olohun ni Shaytan pa nla se antakulu ala Allah en to covenant emi are en to dure lohun ta so yi to dure lohun ta so yi to wa ku e da kun so ku re niyan ka ti pa awon to tu ku ru e ri elomi covenant ko da e ara pere pelu mi covenant to se to ku le lori o tun se ku waju le re e boja se bayi o se bayi elomi de mo covenant pe gbogbo to o ma nsele be dada ni eyin na ka ki sara ninu ile mi àwọn tó bí wọn wọ́n ti rìnrìn àjò èṣù tó wá ti dìgbì tó bá di pé àwọn ọmọ inú ilé bá gbìyànjú dáàrin kan ó kú kí wọ́n rògbò báyìí wọ́n mọ̀ fòsánlẹ̀ kú ni ayé wa sọ fún sáré tọ́lọ̀ náà wá sá yẹn àárẹ̀ wo ni ẹni tó dẹ́ ẹni tó nínú ilé sá tó fi adi pé táwọn ọmọ tó bí bá ti dọ́jú orí kan wọ́n mọ̀ fòsánlẹ̀ kú ni sáré rè nìyàn kò ní bọ́lọ̀ dáadáa èṣù ló tan àwọn èèyàn wà ń takúlù aláàlọ́hì máa la tààlàmú èṣù ọmọ ni ẹ máa parọ́ mọ́lọ́hún wọ́n mọ sọ tọ́lọ̀wọ̀n ọ̀ràn wọn láti sọ eléyìí ni díẹ̀ nu ibi tí a ti bẹ̀rẹ̀ àtàdírò mẹ́fíta ní ìbílẹ̀ ìsà a sọ́ra kóòmbi kí iṣẹ́ tó wọ́n kọ́ sí fìtínà wọ́n maka yídi yìí àti àwọn tíráàpù kámọ̀wọ̀ tíráàpù rẹ̀ ọlọ́nlàwà o àwọn tí wọ́n àwọn tán ta káyá máa ń ta tá padà sọ it's like a confront àwọn àmàrà sọ pàápà àmà kankan sọ lára ọlọ́mọsà wọn akọ sínú ilé bàbá wa. ọ̀rọ̀ rẹ̀ láńsọ ọlọ́run a sọ̀rọ̀ tara wa ìsọ̀rọ̀ tóbi tó ní ipa jẹ owó orin lọ ọ̀nà ìdàbò wa àti gbogbo ẹni tí ń wí tiẹ̀ láyé tí òfin nǹkan mìíràn kan ọlọ́run mọ́ta ìsọ̀ ọlọ́run sọ nìkan ọ̀kan wa sọ ọmọ sáyà sọ ara sójú lùmọ̀ fún wa má gbà fún ká lórí wa mo jẹ́ nìkan tó máa ṣe bí ọlọ́run ayé wa ọlọ́run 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 ọlọ́